ẹ dá mi lóhùn mo ní ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Ní òní ìdánilẹ́kọ̀ọ́ wa yóò bẹ̀rẹ̀ pẹ̀lú orin ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ èdè Yorùbá. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi etí sílẹ̀ láti gbọ́ orin ọmọ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ èdè Yorùbá. Àwa lọ́mọ akẹ́kọ̀ọ́ Yorùbá, káwọn àgbàgbé àṣàwàdà. Àgbògbò Yorùbá dá kágbé wa Yorùbá dá Yorùbá gbà yíyó bẹ́yẹ Yorùbá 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 gbà yíyó bẹ́yẹ. Ní báyìí màá fẹ́ kí a ránra wa létí ohun tí a ṣe ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá. Ta lẹni tí ó lè rán mi létí ohun tí a ṣe ní ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá? Ṣeun, káàbọ̀ o. Ṣàlàáfíà ni o. Káàbọ̀. Ní báyìí mo fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan nínú yín rán mi létí ohun tí a ṣe ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá. Alẹ́ni tí ó fẹ́ rán mi létí ohun tí a ṣe ní ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá. Bẹ́ẹ̀ni, ẹni sà. Ẹ jẹ́ kí n gbọ́ Ṣeun o. Ṣeun, ó yá. Kí la ṣe last week? Alphabet èdè Yorùbá. Ó yá máa kà síta mò ń gbọ́. A, B, E, E, F. C, D, B, F, E, O. G, O, P, T. Rárá, ṣí. C. Tí. Ó yá mò ń gbọ́. Tí. Ẹ pàtẹ́wọ́ fún un. Ṣeun, ó káre ọmọ dáadáa. Farida, báwo ni o? Mi ò gbọ́ ẹ o Farida. Karima, mi ò gbọ́ ẹ o. Mi ò gbóhùn yín o. Ẹ káàsán o, kí ló dé tẹ́ fi pẹ́? A fẹ́ túra wọn lọ sí Rhode Island. Ẹ lọ sí Rhode Island. Ok o, ẹ pẹ̀lẹ́. Ó yá ẹ máa fetí sílẹ̀ o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ire mi pọ̀ sí.
ire mi pọ̀ sí. Ó yá ka alifábẹ́ẹ̀tì èdè Yorùbá fún mi. Alifábẹ́ẹ̀tì èdè Yorùbá. A. B. A. B. E. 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 B. E. Ki. Li. Yí. Ẹ pàtẹ́wọ́ fún o, ire mi pọ̀ sí, ẹ pàtẹ́wọ́ fún ọmọ dáadáa, ó káre, ó gbìyànjú. Ó dà, ó mú orí mi wú ní òní. Mo fẹ́ mú un láti àwa kéékèèké tí a fi máa dókè. Ó yá, ẹ jẹ́ kí ṣe mí lóore. Ó yá, ṣe mí lóore, ó yá o. Alifábẹ́ẹ̀tì èdè Yorùbá. A. B. D. E. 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 Ẹ pàtẹ́wọ́ fún ṣe mí lóore o. Ọmọ dáadáa, ó káre. Nísìnyí, ẹ jẹ́ kí n pe Démiládé. Ó yá dá mi lóhùn o. Ó yá wá ka alifábẹ́ẹ̀tì èdè Yorùbá fún wa. Alifábẹ́ẹ̀tì èdè Yorùbá. A, B, E, F, G, B, T, E, D, D, E, O, P, Q, C, Ş, T, U, V, Y. Ẹ pàtẹ́wọ́ fún Démiládé o. Ó gbìyànjú, ó káre ọmọ dáadáa. Nísìnyí ẹni tí ó kàn ní Ṣẹ́gun. Ó yá. Sá. Ka alifábẹ́ẹ̀tì èdè Yorùbá fún wa. Alifábẹ́ẹ̀tì èdè Yorùbá. A, B, D, E, F, G, B, P, Q, G, K, L, M, N, O, P, V, C, Š, T, U, V, Y. Kì í ṣe U. U, V, Y.
ẹ pàtẹ́wọ́ fún Ṣẹ́gun o. Nísìnyí ẹ jẹ́ kí n tó pe ẹni tó kàn. Karima, ṣó gbàgbé pé mo ní ẹni láti ní ìwé àti ohun tí ẹ fi máa kọ iṣẹ́ sínú ìwé náà. Okay, but Ẹ lọ gbìyànjú kó mú sítòsí. Òun ló o ní láti ní ìwé, oníkan bá ẹ wá ìwé, sọ fún mọ́mí àti dádì ń bẹ̀ yẹn pé kán bá ẹ wá ìwé tó máa fi kọ ohun tí wàá rí pé gbogbo àwọn tó kùn ẹ náà gbogbo wọn náà gbèwé tí wọ́n ń wo nǹkan tí wọ́n ti kọ sílẹ̀. Ṣó ti yé ẹ? Níkan bá ẹ wá jáde. Ẹ wá ìwé jáde. Tó ti gbọ́? okay. Ó yá ẹ jẹ́ kí n pe Ìfẹ́ Olúwa sí mi. Ìfẹ́ Olúwa sí mi. Sir. Ó yá ka alífábẹ́ẹ̀tì èdè Yorùbá fún wa. Alífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A, B, D, A, F, P, G, B, E, G, K, L, M, N, O, P, V, C, Ṣ, T, U, V, Y. Ẹ pàtẹ́wọ́ fún Ìfẹ́ Olúwa sí mi. Ó gbìyànjú, ó káre. Ní báyìí ẹ jẹ́ kí n pe Olúwatóbi. Olúwatóbi. Bẹ́ẹ̀ni sà. Ó yá ka alífábẹ́ẹ̀tì èdè Yorùbá fún mi. Alífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A, B, D, A, F, G, B, E, G, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, V, Y. Ẹ pàtẹ́wọ́ fún Olúwatóbi o. Ó káre ọmọ dáadáa, ó gbìyànjú, ó ṣe dáadáa. Mo sọ pé ẹnìkan darapọ̀ mọ́ wa lónìí. Ayọ̀míkún, ó yá ìwọ náà wá ka alífábẹ́ẹ̀tì èdè Yorùbá fún wa. Ó yá. A, B, D, A, F, G, B, H, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, V, Y. Ẹ pàtẹ́wọ́ fún Ayọ̀míkún, òun náà gbìyànjú, ó káre. Karima, ṣé ìwé ẹ ti wà lọ́dọ̀ ẹ ń sìn báyìí? Jẹ́ kí n wo ìwé ẹ, jẹ́ kí n rí. Náà ìwé ẹ síta kí n rí. Ọmọ dáadáa, ó káre. Alífábẹ́ẹ̀tì èdè Yorùbá pín sí ọ̀nà méjì. Ọ̀nà mélòó ni mo sọ pé alífábẹ́ẹ̀tì èdè Yorùbá pín sí? Méjì. Méjì. Nísìnyí, ẹ wá láti yín sílẹ̀. Ọ̀kan lára ẹ̀ ni à ń pè ní fáwẹ́lì. Kí ni mo ti pè é? Fáwẹ́lì. Èkejì ni kọ́nsọ́náǹtì. Kọ́nsọ́náǹtì. Fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì. Fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì. Ọ̀nà méjì tí alífábẹ́ẹ̀tì èdè Yorùbá pín sí nìyẹn. Karima, ọ̀pọ̀ ẹ̀ ò sí bí o la etí ẹ sílẹ̀ o gbọ́n tá à ń sọ o. Èmi gbọ́. O ń gbọ́ ibòmíì ló ń wò o. Olùkọ́ tó ń kọ́ ẹ ni kó máa wò kó dẹ̀ la etí ẹ sílẹ̀ láti gbọ́ ohun tí olùkọ́ ẹ ń sọ. Ṣó ti gbọ́? Bẹ́ẹ̀ni sà. Ó ṣe ọmọ dáadáa. Ní báyìí mo sọ fún yín pé alífábẹ́ẹ̀tì èdè Yorùbá pín sí ọ̀nà méjì. Kí ni àwọn ọ̀nà méjèèjì tí ó pín sí? Ó yá ẹ kà á fún mi, ẹ sọ fún mi kí n gbọ́.
Consonant àti vowel. Kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Ó yẹ ẹ pé o. Consonant àti vowel. Lénìí, a máa sọ̀rọ̀ lórí fáwẹ́lì èdè Yorùbá. Kí ni mo ti pè é? Vowel èdè Yorùbá. Lẹ́ẹ̀kan sí i. Vowel èdè Yorùbá. Aha. Fáwẹ́lì èdè Yorùbá méje ni a ní. Fáwẹ́lì èdè Yorùbá méje la ní. Fáwẹ́lì èdè Yorùbá mélòó la ní o? Méjì. Méje. Méje. Méje means what? 7. 5. 7. 7. Tá bá ṣe òǹkà ẹ máa mọ̀. Méje means 7. Ṣó yé wa? Bẹ́ẹ̀ni sọ. So, mo máa ṣe àfihàn fáwẹ́lì tí a ní, màá ṣe àfihàn wọn fún yín nísìnyí. Ẹ latí sílẹ̀. A, E, A, E. E. I have to get Now the third one. this. E, What's the third one? Close. Eh? The next, Yeah. the next one is gonna be E. I, Ah. E. E, E. E. E, O, O, O. O, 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 O. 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 O, And the last one. U, U. U, Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ni sọ. A. bẹ́ẹ̀ ni sà. Ó yẹ máa pè tẹ̀lé mi. A. A. A, E. E, Ẹ. Ẹ, I. I, O. O. Ọ. O. U. U, Ní tí ẹ lè máa pè gan láti fi máa ṣeré ni. A. E. Ẹ. I. O. Ọ. U. A, A. E. I. O. U. A. E. I. O. Ọ. U. A, E. U. Wait, what? Take it easy. It's very simple. It's the same. It's just as if, I just want it to be rhythmic. Ó dàbí ìgbà tẹ́ ẹ̀ ń kọrin. A, E. Oya, let's do it now. Listen. A, E, E, Ẹ, E, I, I, O, O, Ọ, O, U. U, Oya, ẹ tún pè. A, A, E, E, Ẹ, E, I, I, O, O, Ọ, O, U. U. So let's now say it faster and let it be rhythmic. A, E, I, O, U. A, E, I, O, U. Again. A, Lẹ́ẹ̀kan sí. E, I, O, U. A, E, I, O, U. A, E, I, O, U. Ó yá, ẹ ní sùúrù. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ máa pè fún mi ń sìn. Ẹ ní sùúrù. Ẹ latí sílẹ̀. Ẹ̀kọ̀ọ̀kan ẹ máa pè fún mi lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ latí yín sílẹ̀. Mo máa pè yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ tí mi ò bá ti pè, má sọ̀rọ̀. Ó yá, ẹ mute microphone yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá. Tí n bá ti pè ẹ́ ni kó sọ̀rọ̀. A, E, I, O. Tóbi. Olúwatóbi. Ó yá. Bẹ́ẹ̀ ni sà. Ó yá ká alifábẹ́ẹ̀tì fáwẹ́lì èdè Yorùbá fún wa, fáwẹ́lì èdè Yorùbá.
A, E, I, O, U. Ó yá wá fi kọ orin. A, E, I, O, U. A, I, E. A, E, I, O, U. Again. Lẹ́ẹ̀kan sí. A, E, I, O, U. Ah, wow. Ó gbìyànjú. Ó yá. Farida. Yes, sir. Da. Ó yá. Ka fáwẹ́lì èdè Yorùbá fún mi. Right. Farida. Ó yá ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gbọ́ lẹ́nu Karima náà. Torí mi ò rójú Farida látẹ̀kan. Ó yá Karima, ó yá. Okay. A. A. E. E. I. I. O. O. U. U. Jẹ́ ká tún pè lẹ́ẹ̀kan sí. A. A. E. E. I. I. O. O. U. U. Ó yá pè fúnra ẹ̀ ń sìn. Okay. Ó yá kà fúnra ẹ̀ ń sìn jẹ́ ń gbọ́. Fáwẹ́lì èdè Yorùbá sọ pé bẹ̀rẹ̀ sọ pé fáwẹ́lì èdè Yorùbá. Fáwẹ́lì èdè Yorùbá. Fáwẹ́lì èdè Yorùbá. Fáwẹ́lì sọ pé fáwẹ́lì. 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 Èdè Yorùbá. Èdè Yorùbá. Ó yá kà á síta. A. Okay. E. A. I. E. A. E. I. U. O. O. U. Aha. Ó gbìyànjú, ó yá pàtẹ́wọ́ fúnra ẹ, pàtẹ́wọ́ fúnra ẹ. Nísìnyí. Ṣẹ́gun, ó yá. Fáwẹ́lì èdè Yorùbá. A, E, I, O, U. Ó yá tún kà lẹ́ẹ̀kan sí. A, E, I, O, U. U. Ó yá nísìnyí, mo wá fẹ́ kó fi kọ́ bí orin. Bí Tóbi àti kíní ṣe kọ́lẹ̀ kan, ó yá, mò ń gbọ́. Mò ń gbọ́ ẹ Ṣẹ́gun. A, I, E. Ó yá tún kà láti bẹ̀rẹ̀ padà, tún kà láti bẹ̀rẹ̀. A, I. E. A, E, I, O, U. Ó yá wá kà á ní kíákíá bí ìgbà tó ń kọrin. A, E, I, O, U. Tún pè lẹ́ẹ̀kan sí. A, E, I, O, U. Lẹ́ẹ̀kan sí. A, E, I, O, U. Ó yá pàtẹ́wọ́ fúnra ẹ, pàtẹ́wọ́ fúnra ẹ, pàtẹ́wọ́ fún. Démiládé. Démiládé. Ó yá fáwẹ́lì èdè Yorùbá. Ó yá ka fáwẹ́lì èdè Yorùbá fún mi. Hello? Démiládé. Fáwẹ́lì èdè Yorùbá. A, E, I, O, U. Wow! Ó yá tún pè lẹ́ẹ̀kan sí. A, E, I, O, U.
wo mo gbà fún ẹ. Ẹ pàtẹ́wọ́ fún Démiládé. Ó kún kí lórúkọ ọmọ mi yìí? Ire mi pọ̀ sí. Ire mi pọ̀ sí. Ó yá mò ń gbọ́. Fáwẹ́lì èdè Yorùbá, ó yá, ire mi pọ̀ sí. Mo ń gbọ́. Ó yá jẹ́ ká jọ kà á sìn. Ire mi pọ̀ sí. Ó yá, let's read it together now. Fáwẹ́lì èdè Yorùbá. Ó yá sọ bẹ́ẹ̀. Ó dàbí nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ àwọn Démiládé yẹn ò fẹ́ ṣe dáadáa ń bẹ̀ yẹn. Ó yá ẹ jẹ́ kí Ṣeun. Ó yá fáwẹ́lì èdè Yorùbá. Okay, fáwẹ́lì èdè Yorùbá. Fáwẹ́lì èdè Yorùbá. Yeah, clearly. Yeah. Ó yá tún kà lẹ́ẹ̀kan sí. Ó yá tún kà lẹ́ẹ̀kan sí. Gbé písẹ̀ sílẹ̀ kó kà lẹ́ẹ̀kan sí. Mi ò tí ní kó pàtẹ́wọ́ fúnra ẹ, kà lẹ́ẹ̀kan sí. One more time, Remy. Ó yá pàtẹ́wọ́ fúnra ẹ. Ọmọ dáadáa. Ṣé ire mi pọ̀ sí ti padà dé? Ó dàbí pé nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ yín yẹn ó fẹ́ mẹ́hẹ̀ díẹ̀. Ire mi pọ̀ sí. Ẹ jẹ́ kí n gbóhùn ọmọ mi ń bẹ̀ yẹn o. Ire mi pọ̀ sí, ṣé ń gbọ́ mi? Hello? Ó dà ìfẹ́ Olúwa sí mi. Ṣó ti ká tiẹ̀ lẹ́ẹ̀kan ni? Ó yá. Fáwẹ́lì èdè Yorùbá. A, E, I, O, Ọ, U. Èwo ni A, E, I, O, Ọ, U? A. Ó yá sọ tẹ̀lé mi. A. E. E. I. O. U. Aha. Ó yá tún kà fún mi.
A, E, I, O, U. Aha, ó yá tún pè fún mi lẹ́ẹ̀kan sí. A, E, I, O, U. Lẹ́ẹ̀kan sí. I, O, U. Aha, ó yá ẹ pàtẹ́wọ́ fún o. Mi ò mọ nǹkan tó ṣe nẹ́tíwọ̀kì àwọn tí òbí ṣẹ̀san o, àwọn Démiládé. Nísìnyí ó yá gbogbo wa ẹ wá fetí sílẹ̀ ká tún ìdánilẹ́kọ̀ọ́ náà gbọ́. Lẹ́yìn yẹn a tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣó ti yé? Ó yá ẹ la ti yín sílẹ̀ o. Let's take the vowels now. Fáwẹ́lì èdè Yorùbá. A, E, Ẹ, I, O, Ọ, U. Ṣé ká tún pè lẹ́ẹ̀kan sí? A, E, Ẹ, I, O, Ọ, U. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ni sà. Ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ni sà. Ó yá gbogbo wa ẹ jẹ́ ká wá jọ kà á sìn ká tó máa lọ o. Bẹ́ẹ̀ni sà. Ẹ jẹ́ ká jọ kà gbogbo wa ó yá o. Fáwẹ́lì èdè Yorùbá. Ó yá o. Fáwẹ́lì èdè Yorùbá. Fáwẹ́lì èdè Yorùbá. Kàrímà. Fáwẹ́lì èdè Yorùbá. Ó yá ẹ jẹ́ ká jọ kà gbogbo wa pátá. Ó yá. Ó yá o. Fáwẹ́lì èdè Yorùbá. Fáwẹ́lì èdè Yorùbá. Ó yá ẹ jẹ́ ká jọ sọ papọ̀ o. A, E, Ẹ, I, O, Ọ, U. A, E, I, O, U. A, E, I, O, U. Again, lẹ́ẹ̀kan sí. A, E, I, O, U. Lẹ́ẹ̀kan sí. A, E, I, O, U. Okay. Ìyẹn náà ti dá o. Gbogbo yín lẹ gbìyànjú. Ó yá ẹ wá la ti yín sílẹ̀ o. Tó bá di ní ìdánilẹ́kọ̀ọ́ tó ń bọ̀, a máa ka álífábẹ́ẹ̀tì láti bẹ̀rẹ̀ dé parí. A sì wá sọ iye ọ̀nà tí álífábẹ́ẹ̀tì pín sí àti fáwẹ́lì èdè Yorùbá.